Màámi Juliana Dupe ọmọ àgbẹ̀dù aya ọlárẹ̀wájú ẹkú ọdún ẹkú ìyèdùn òdì o. Happy birthday to you ma. Ayẹyẹ márùndínlọ́gọ́rin 75 years lẹ ń ṣe fún tòní o. Ìyá mi o, ọpẹ́ lórí Ọlọ́run tó pa ọmọ láti kékeré gbòòrò títí tó fi dàgbàlagbà. Ìyá Olúwa fẹ́mi, Olúwa ló yàn ọpẹ́ o. Ìyá Ọpẹ́yẹmí, mẹ̀bí ọpẹ́ ló yí ọ lọ́jọ́ tòní o. Ẹnu ọpẹ́ rẹ̀ ń kò wá nìkan, ìgbà rẹ̀ ti ń dùn. Ọlọ́run ọba mi ò ní tó tán o. Kó o wá gbó bí olúgbó ti ń gbó, mo ní kó o gbó bí olúgbògbò ti rí bò. Bó o bá ṣe yìí tán, mo ní kó o tún ṣe mí sí ni. Lọ́lọ́ Ọlọ́run ọba mi òkè. Èmi lẹ́ni jẹ́ o, ẹni abẹ lọ́wọ́ ẹ̀. Ó yá kí n wá bọ́ délé bàbá tó bí ọlọ́mọ. Juliana ó kú ọdún òní o. Wọ́n yẹn láàfin wí ká sí ni dọ́nà ẹ̀mọ̀ tó ká sí ni délé o. Mẹ́yà lùsì ọ̀rọ̀ lùlù ibì kan ti bí àbá kò bí ọlọ́mọ. Ilé àbá jókòó mẹ́yìn lulẹ̀ lẹ́bí ọ̀dọ́gba náà ti bí àbá rẹ̀ akúni. Joseph Àgbẹ̀dù lulẹ̀ òríyè náà ti bí èyí rẹ̀ Adéṣẹ̀yẹ Àgbẹ̀dù. Ó yá mẹ́yà lulẹ̀ àbá rẹ̀ bá o. Ìlọ́lọ́mọ oníṣẹ̀ṣẹ̀ ẹ̀mùyìn kìí sobú gbà. Ọmọ olóṣùn àmúgbàdágbé lẹ́mùyìn. Ọmọ olóbì kò fa ọ̀ àti rọ̀nà òkè ìyè. Ọmọ ọmúṣẹ̀ṣẹ̀ pèsè ọlà. Ọmọ olóṣè méjì takọtabo. Àjàmójú ẹbọra ìjálẹ̀ okòrin ta ṣù. Àjàmójú ẹbọra ìjálẹ̀ okòrin ta wù. Ọmọ àti kàn wẹ́rẹ́ ṣọ ni. Eré mi kò pẹ́ kó tán lọ́la Ọlọ́run ọba mi òkè. Ìyá mi Juliana, bó o bá ṣe èyí tán kó o tún ṣe mí sí nínú owó ọmọ àìkú tí ń ṣe baálẹ̀ ọrọ̀. Gbogbo àwọn ọmọ rẹ ni wọ́n pè mí o, ni wọ́n pe fún ìláàfin, ni wọ́n ní kí n wá mọ̀ kí ọ, wọ́n ní wọ́n mọ̀ gẹ̀ ọ́. Abiyamọ mọ̀já gbọ́